àwa mi làbò lóde ṣòde o àwa mi làbò lóde ṣòde o òde ure. àwa mi làbò lóde ṣòde o àwa mi làbò lóde ṣòde o òde ure. ó ti yá o òde ure, ó ti yá o òde ure, ó ti yá o kájọ délé Ìjẹ̀bú ọmọ alárẹ̀ lèsì máa pẹ́ Jẹ̀bú lóríkì. Ìjẹ̀bú lóríkì nílé bàbá wọn àwọn ọmọ Èrèníwà. bó bá wo Ìjẹ̀bú àwọn ẹni rẹ̀ ní wíníwíní, bó bá sì wo Ìjẹ̀bú àwọn ẹni rẹ̀ ní wíníwíní. àmọ́ bàbá wa wo Ìjẹ̀bú afẹ́ni rẹ̀ yòókù ṣọdún Agẹmọ. mẹ́bẹ̀yìn lọ́mọ alágẹmọ àbíjọ́wìnì. Ìjẹ̀bú mẹ́gún wọ́pọ̀ bàrà rí ìbálòkùnkùn mẹ́gún wọ́pọ̀ Rẹ́mọ. Ìjẹ̀bú ọmọ àfíjú tí ń fọkọ rẹ̀ jápè náà. Ìjẹ̀bú ọmọ adúrún mọ́dẹ́ o, ẹ̀là ọmọ adúrún mọ́ṣù, ẹ̀yin lọ́mọ adúrún mọ́ṣù pẹ̀lẹ́yẹjẹ. Ìjẹ̀bú ọmọ aládìyẹ o, gbogbo mọ̀gà yìí ti ń fẹ̀yìn rẹ̀ yẹ bí awọ́kọ̀ ọ̀gbẹ́kọ̀gbẹ́kọ̀gbẹ́. Ìjẹ̀bú ọmọ adìyẹ gorókùn òpó lélélélélélé ara òrókùn ara òrẹ́dìyẹ. ẹ̀yin lọ́mọ ń ṣe ní ọ̀yọ̀yọ̀yọ̀, ẹ bá sọ fọ́yọ̀yọ̀ kó má yọ̀ mọ́ torí pé òun tí ń ṣe ní olè pani. mẹ́bẹ̀yìn lọ́mọ dúdú lẹ́ o mọ bẹ́ẹ̀ ṣe o, ṣebí pupa tó mọ bẹ́ẹ̀ ṣe o kúkú sí ilé jọ́sí. ọmọ mọ́rẹ́yẹ mọ́mọ́ Morocco tán ẹyẹ tí ìfò lọ. lónìí mo rí bá lọ́dọ̀ bàbá tẹ̀yìn ẹ̀yìn lọ́mọ onígbò mọ́dé ọmọ onígbò mọ́wọ́mọ́wọ́. ọmọ onígbò kan àìgbọ́dọ̀ wọ àjèjì tó bá wọ gbòòrò àtẹ̀bọ̀ra nílé bàbá tó bí yín lọ́mọ Ìjẹ̀bú ọmọ Èrèníwà. ẹ̀yin lọ́mọ lọ́wọ́ ṣẹ̀ǹbáyé kówó kúkúṣì tó gbòde kó tó dowó ẹrú kó tó wá àdówó ọmọ. ìran bàbá yìí ti náwó dọ́là kóyìnbó tó kówó dé òyìnbó tó kówó ọ̀hún dé owó ọ̀hún wá pọ̀ jaburata. Ìjẹ̀bú náà ló pọ́lápọ́ tí wọ́n dìlú ńlá tí wọ́n wá jálé tí wọ́n jókòó Ìjẹ̀bú ọmọ Èrèníwà. ẹ bá jẹ́ ń kí wọ́n níjẹ̀bú ilé ọmọ Ajagalúra, ọmọ alágẹmọ mẹ́rìndínlógún, ọmọ báńtà, ọmọ ògún wọ̀yọ̀wọ̀yọ̀, ọmọ alágbàlá adéwúre, ọmọ àwúre àfàṣẹbanu. òrìṣà jẹ́ ń dàbí onílé yìí, òun ni wọ́n ṣe ń pé kékeré Ìjẹ̀bú owó, àgbà Ìjẹ̀bú owó, ọkùnrin Ìjẹ̀bú owó, obìnrin Ìjẹ̀bú owó, dúdú Ìjẹ̀bú owó, pupa Ìjẹ̀bú owó, gígùn Ìjẹ̀bú owó, mọ̀ṣíbírọ̀gbọ̀dọ̀ Ìjẹ̀bú owó ni gbogbo wọn ń ṣe. ìran Ìjẹ̀bú ti náwó dọ́là kóyìnbó tó kówó dé. àwa mi làbò lóde ṣòde o àwa mi làbò lóde ṣòde o òde ure. àwa mi làbò lóde ṣòde o àwa mi làbò lóde ṣòde o òde ure. ó ti yá o òde ure, ó ti yá o òde ure.